tí a bá wo ti costume yìí pé ká gbé costume yẹn kúrò ilẹ̀ ti ta sí yàtọ̀ sí pé chief chef tẹ́ jẹ́ báyìí sí tẹ́ jẹ́ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tí bá ní kako mani Eke himself way back látọdúnmọ́dún tèmi ti mọ̀ tá a ti mọ́ra táwa ti jọ ń ṣiṣẹ́ ìbọ̀ àti ìgbà wo láti ṣe 11th year anniversary. Where be 2 years ago or something. Yes. Tẹ́yìn ti wá bẹ̀rẹ̀ àwa bá yín lẹ́nu ẹ̀. In fact, àgbà òjẹlẹ́jẹ́ nínú iṣẹ́ yìí. Báwo gan-an ni ìrìn àjò yẹn ṣe rí? Ó dáa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a ṣì wà lẹ́nu ẹ̀ báyìí àdẹ̀ ti dé ibìkan àti ibìkan náà láti bẹ̀rẹ̀. The advertising thing àti bí 87, 88 láti ń bá bọ̀. Yes, láti ń bá bọ̀. So àdẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a ṣì wà, àdẹ̀ tí à ń tẹ̀síwájú lórí ẹ̀, so kò sí, Ọlọ́run ṣáà ti ṣe, ó dẹ̀ ti ṣe ìyanu tó pọ̀, so I advance náà lórí ẹ̀, so àdẹ̀ dúpẹ́ lọ́dọ̀ ẹ ṣe. Olúwa ṣe gbọ́dọ̀. Yàtọ̀ sí pé ṣé advertising kíní lẹ fi bẹ̀rẹ̀ àbí ó ní bẹ ṣe bẹ̀rẹ̀ orin kíkọ gangan ṣé orin gan ni àbí báwo gan lẹ ṣe wọnú iṣẹ́ ó ní bẹ́ẹ̀ mi ṣe pàdé yín sìn ó ní bí mo ṣe wọ̀ báwo gan lẹ́yìn ṣe bẹ̀rẹ̀. Àti 1984 a ní group kan báyìí group yẹn orúkọ àkọ́kọ́ tá fún group yẹn ní Sputnik. Inú group yẹn a ní àwọn èèyàn gẹ́gẹ́ bí Dikin Shola Majid. A ní ẹ̀gbọ́n mi kan Kama Eke ẹ̀gbọ́n mi gangan yẹn. Then a dẹ̀ ní Gori some Erugbogbo family àwọn náà wà ń bẹ̀. So bá kíní ẹ̀ ń bọ̀ at the end of the day sometime in 86 a ṣe competition kan ní Lekki tó ń pè ní Landtap a dẹ̀ win competition yẹn. Group wa ló win competition yẹn. So after a while a tún pàdé àwọn gẹ́gẹ́ bí Sonny Neji, Samakpabo Junior, Franco Sodi, a fẹ́ ṣe nǹkan bí bóyá a response sí nǹkan tí àwọn We Are The World ṣe. Àwọn náà fẹ́ ṣe exactly yes, so bá ṣe bá àwọn Sonny Neji and other people, so a tún ṣe ìyẹn náà tún so at some point a dẹ̀ pàdé ní studio kan tó wà ní Àpápá tó ń pè ní Agos Digital Studios. Ibẹ̀ la pé ní Sugar Benson ló ní studio yẹn. So àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀ recording ní studio yẹn in 87. So in fact the equipment láti inú yàrá Sugar àwa la gbé equipment wá sí ibi tó ń kọ́ studio sísàlẹ̀ yes exactly láti wọ compound. So a ṣe bẹ̀rẹ̀ ṣáà nìyẹn tá a ṣe ọ̀dọ̀ àwọn Sugar náà ni mo ti ṣe the very first jingle product, sweet product, so I share the very first move, so, from then on, there's several, popular melodies, only our melody contact ṣe láti bí early 90s, tó ṣì ń lò títí dé ní lọ, so and talent tí Ọlọ́run fún yàn nìyẹn then try láti lò a lè sọ pé a ti lò tán so torí ẹ̀ a fi try láti advance láti máa kó tó máa lọ síwájú sí inú yóò ṣì wà ń bẹ̀ a dẹ̀ ṣì ń discover several areas so music
aspect yẹn náà ti wà ń bẹ but nǹkan tó ṣẹlẹ̀ ni pé the advertising angle ó wá ṣe bákan ó wá overtake side music yẹn in a way you know at some point ó ní bá ṣe ń blend ẹ̀ lọ tí mo ṣiṣẹ́ pẹ̀lú Lemmy Jackson. You know, Alexo, ọ̀gá mi Alexo, òun ló gbé mi lọ sí ọ̀dọ̀ Lemmy Jackson 1988, around that period too, you know. So, àwọn náà fẹ́ bí Alexo, Michael Green, àwọn fẹ́ fi Lemmy lẹ̀ torí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ their own group, their own solo projects. Okay. So, wọ́n láti gbé àwọn gẹ́gẹ́ bí mi Zubi Enebeli àwọn fún wa hair so exactly so àrò bá Lemmy ṣe ìgbà yẹn ní orí Swidiki wa òun náà ń bá Lemmy ṣiṣẹ́ ìgbà yẹn wá pé wà ní Zap Squad torí so Zap Squad yẹn torí reason tó fi pé wà ní Zap Squad ni pé a lè ṣe bí 2 album projects in one session.